Here is the panegyrics for the snakes. Ọládìyọ́ká àgbà ìjò láwọn ó sì mọ̀ pé bàbá mi ládìyọ́ká ó máa gún bí ewé àgógó àgbà ìjò láwọn máa dígún ejò. Aṣọ mélòó ó níbẹ̀ lápá tí ń ṣiṣẹ́ ẹsẹ̀. Aṣọ mẹ́ta níbẹ̀ lápá tí ń ṣiṣẹ́ ẹsẹ̀. Ìkíní ṣe lòmí, ìkejì ń ṣe lọ́mi. Ìkẹta níbo lòmí ọmọ mọ́sà ìmọ́jú mi bàtà ládìyọ́ká ọmọ. Agbólú ọ̀ká ṣẹ̀bọ̀ àgbà ìjò láwọn máa dígún ejò. Ọ̀kọ̀ọ̀kan lọ́mẹjọ ń rìn lọ́mọ aráyé fi ń ṣe ikú pa wọn. Bí ejò ó bá jágbọ́n kárìn kápọ̀ ni. Ikú kì í bá ti pọ̀ mejò lọ́nà ọ̀ra torí bí ọ̀ká bá ṣáájú tí ṣe ìbẹ́tò sẹ́yìn tí paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ wọ̀ sínú ọ̀tẹ̀lẹ̀ tí ejò lá bàbá wọn wá ń wọ́ rúrú bọ̀ lẹ́yìn. Ẹgbọ́n ta ni yóò tó sọ mejò ní nǹkan? Ta ló fẹ́ fi gitẹ́rẹ́ kọ́ ká lójú? Ta ló fẹ́ fi kùmọ̀ kẹjọ lálọ́nà? Èmi ò rè èèyàn tó lè kọ́ mejò mẹ́rin pa ládìyọ́ká ọmọ. Agún bí ewé àgógó àgbà ejò láwọn máa dígún ejò. Ẹ̀yin lọ́mọ onígbó lẹ́mọ́lẹ́mọ́, ẹ̀yin lọ́mọ onígbó láfèláfè. Ẹ bá wa wí fún onígbó lẹ́mọ́lẹ́mọ́ pé kọ́mọ lẹ́mọ́ kanú gbọmọ torí ẹ mọ́ kéékèèké oúnjẹ ejò ni. Ẹ sì bá wa wí fún onígbó láfèláfè kọ́mọ láfè kanú gbọmọ. Àfè kéékèèké náà oúnjẹ ejò ní ṣe ládìyọ́ká ọmọ. Ẹkún bí ewé àgógó àgbà ejò láwọn máa dígún ejò. Ẹ sì bá wa wí fún gbálẹ̀ àpà pé kọ́mọ gbára àwẹ̀ mọ́ kí ọ̀ká ńlá lálẹ́ mọ́ bá rí bí jan olúmọ̀ mi ọmọ adigun ejò. Ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́nu lé ládìyọ́ká. Mo ní mo fẹ́ wọ̀gbọ́ alápá lálẹ́ bàbá mi bá ní mo wọ̀gbọ́ alápá lálẹ́. Mo ní bí n bá wọ̀ bẹ́ẹ̀ ń kọ́ èmi ní ṣe wọ́n ní ṣé n ò mọ̀ pọ́ká ńlá bẹ níbẹ̀ tó lè bu ni jẹ àti àgbà ejò lábẹ́nugbà àgàdà láṣẹ pé kẹ́nikẹ́ni mọ̀ ṣe wọ̀gbọ́ alápá lálẹ́ mọ́. Ẹni tó bá wọ̀gbọ́ alápá lálẹ́ ọ̀ká ńlá bẹ níbẹ̀ tí yóò san olúwa rẹ̀ jẹ. Ẹni tó bá wọ̀gbọ́ alápá ní kùtùkùtù ejò lábẹ́ níbẹ̀ tí yóò mi olúwa rẹ̀ o. Òkè ni yóò dúró ìgbọ́ gbọ́dọ̀ bá wọn dúró. Níjọ́ ọgbọ́n bá dúró iná àjọgbó ta àgbàtàgbà àgbà ejò láwọn máa tẹjọ rejò. Ẹgbọ́n ta ló wá sọ pé olúmọ̀ mi ò nílé? Ta ló lábẹ́ ló sùn? Ta ló lábẹ́ yìí lò? Ta ló lẹ́rù wá kan jìgìjìgì tí ń bẹ lẹ́sẹ̀ odò àpá ládìyọ́ká ọmọ. Agún bí ewé àgógó àgbà ejò láwọn máa dígún ejò. Lọ́jọ́ ń pé ọmọ alápá o ọmọ alápá o ẹ̀kọ́ olúmọ̀ mi àpá.